Fún Ọlọ́run lókè ọ̀run, Ọlọ́run tí gbogbo ipá àti agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, fún àánú rẹ̀ lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run tó tún ka èmi àti yín yẹ láti wà láyé lénìí, ògo ni forúkọ rẹ̀. Ọba tó tún mú kó ṣeéṣe fún wa láti rí ọjọ́ kẹta nínú oṣù kẹta ọdún 2025. Àwọn kan fẹ́ wà láàyè lénìí ṣùgbọ́n a ò fún wọn lórí ọ̀fẹ́ rẹ̀. A ò fi yọ̀ wọ́n o. Èmi àti yín tá wà láyé ṣe là ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ó dára sí wa. Ògo ni forúkọ rẹ̀. Mo kí ẹnìkọ̀ọ̀kan wá wípé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ níbikíbi tí ẹ ti ń wò mí lágbàáyé. Mo kí yín káàbọ̀ sórí ètò wákàtí àánú. Bí Olúwa ti ń bẹ tẹ̀mí rẹ̀ sí wa, ogun tẹ̀mí rẹ̀ gùn nínú ayé rẹ̀, lórúkọ Jésù, àánú kí ẹ̀mí ogun yẹn kúrú nírọ̀lẹ́ yìí. Ẹ káàbọ̀ sórí ètò wákàtí àánú. Bí ẹ ti ń darapọ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn ènìyàn wa. Ẹ jẹ́ ká máa pe àwọn ènìyàn ká máa sọ fún wọn wípé àkókò àdúrà ti tó, wákàtí àánú ti bẹ̀rẹ̀. Bí a dẹ̀ ṣe ń wọlé, ẹ jẹ́ ká máa share ẹ̀. Bí a ti ń ṣe bẹ́ẹ̀ yẹn, yóò dára fún wa lórúkọ Jésù. I am greeting everyone in the name of the Lord. We thank the Lord who has spared our lives till today. We thank God for His protection and preservation over our lives. We thank God for counting us worthy to witness the third day in the month of March 2025. Thank God for witnessing 3/3/2025. Many people desired to see today, but they were not given the grace. We are not making mockery of them. We are only thank the Lord because we are alive today through His mercy. I welcome you to the Mercy Hour. As you are joining the live broadcast, don't forget to share it and inform your friends and family that a Mercy Hour has started. Get them informed that it is time for prayer. As you are doing so in the name of Jesus, you will encounter the mercy of the Lord. You are welcome. And I'm seizing this medium to say good morning, everyone, good afternoon, everyone, and good evening, everyone, all over the world. Anywhere you are watching me all over the world, I'm saying good morning to you all, good afternoon to you all, and good evening to you all. Welcome to the Mercy Hour. I decree to your life, as the Lord lives and the Spirit lives, you will see the mercy of the Lord. The battle that has a long life in your life, by the reason of today's encounter, the Lord will shorten the lifespan of such battles in the name of Jesus. Welcome once again. Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Àpáta ayérayé, àgbé ọ̀gá. Ọlọ́run tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, ìbà rẹ̀ ò gba ọpẹ́ wa. Pé ẹ tún fún wa lórí ọ̀fẹ́ láti rí ọjọ́ kẹta nínú oṣù kẹta ọdún 2025. Ọlọ́run gba ẹ̀yìn wa o. Fún ohun tí ẹ̀ ń ṣe lórí wákàtí àánú, fáwọn iṣẹ́ agbára tẹ́ ń ṣe, fáwọn àṣírí ìkọ̀kọ̀ tí Olúwa ń tú, Olúwa gba ọpẹ́ wa. Ohun tẹ́ ṣe lánàá, Ọlọ́run gba ẹ̀yìn wa o. Gbogbo ẹ̀ṣẹ̀ tá ti ṣẹ̀ sí ọ nínú ìwà wa, nínú ọ̀rọ̀ ni, èrò àti ìṣe wa tí ò ń dárí ọ nírọ̀lẹ́ ìdáríjì wa. Ẹ jẹ́ kí Jésù wẹ̀ wá mọ́. Ó gbàdúrà fún gbogbo ọkàn tá máa darapọ̀ mọ́ ètò wákàtí àánú nírọ̀lẹ́ yìí. Olúwa jẹ́ kan rá àánú gbà. Gbogbo agbára òkùnkùn tó ti kóra jọ pọ̀ lòdì sí iṣẹ́ ìránṣẹ́ ti rọ̀lẹ́ yìí, lórúkọ Jésù, Olúwa fi wọ́n ṣòfò dànù. Ọlọ́run tó níṣẹ́ gba iṣẹ́ rẹ̀ ṣe, Olúwa wa agbára rẹ̀ gbàdúrà lópin gba yìn ọ́ lógo. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Let's bow down our heads for prayer. Mighty and everlasting Father, we want to thank you again for another day. 3/3/2025. Thank you for your mercy. Thank you for your grace. Thank you for what you have been doing on this program, Mercy Hour. Thank you for what you are going to do today. Accept our thanks in the name of Jesus. Every sin in our lives, Father, forgive us. Wash us clean with your blood in the name of Jesus. And I pray for all the viewers at home. By the reason of today's encounter, the Lord will transform your life in the name of Jesus. I come against every principalities and powers that have gathered together against today's ministration. Let your fire consume them. In the name of Jesus, Holy Spirit, come and have your way. Take perfect control. At the end of everything, we shall glorify your holy name. I cover the environment, the atmosphere with the blood of Jesus. No weapon fashioned against us today shall prosper. Thank you, Father. For in Jesus' mighty name, we have prayed. Amen. Let the living shout hallelujah. Hallelujah.
arákùnrin àti arábìnrin, mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé, mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé. Ní ọ̀pọ̀ ìgbà, àwọn tí a ò tiẹ̀ fúnra sí pé wọ́n lè máa fogun jàyàn, àwọn ló máa ń jẹ́ olórí ogun ayé ènìyàn nígbà míì. Àwọn tẹ́ ẹ̀ tiẹ̀ ronú sí pé wọ́n lè ṣebi sí yín lọ́pọ̀ ìgbà, àwọn ló máa ń ṣebi síyàn. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé a ní láti kíyèsára lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣọ́ra fún ènìyàn, a dẹ̀ ní láti súnmọ́ Ọlọ́run, nítorí pé ìkà ni ènìyàn. Ní ọ̀pọ̀ ìgbà, ibi tí èèyàn ò fọkàn sí, ibẹ̀ ni ogun ti ń wá. Ẹ ní láti súnmọ́ Olúwa ju ti àtẹ̀yìnwá lọ, torí pé ayé tí a wà nínú rẹ̀ yìí, ayé ìkà ni, ibùgbé ìkà ni Bíbélì pè. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, kí a sì ní Jésù nínú ayé wa gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà wa. Kò kí ń ṣe gbogbo àwọn tó ń pe orúkọ Olúwa ló jẹ́ ènìyàn Ọlọ́run. Kò ń ṣe gbogbo àwọn tí wọ́n ń forúkọ Jésù gbàdúrà, gbogbo wọn kọ́ ni ènìyàn Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé láàrin àwọn ènìyàn mi ni a rí ènìyàn ìkà, láàrin àwọn èèyàn mi la rí èèyàn ìkà. So ìdí nìyẹn tí ẹ ṣe gbọ́dọ̀ kíyèsára lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká ṣọ́ra lọ́pọ̀lọpọ̀. Ìgbàgbọ́ láìsí ìkíyèsára asán ni o. Jésù ní ẹ máa ṣọ́ra kẹ́sì máa gbàdúrà. Ìṣọ́ra ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Torí tó bá kàn ń gbàdúrà tó kíyèsára, o máa fi ọ̀tá rẹ ṣe ọ̀rẹ́ nípa ìkíyèsára rẹ. Lórúkọ Jésù, Ọlọ́run máa ṣàánú fún ẹnì kọ̀ọ̀kan wa o. My people, viewers all over the world, a lot of things are happening in this world. This world we have is a wicked world. This world we have is full of evils. This world is full of evils. And many a times, the people you cannot even imagine that can be the source of your problems, they are the sources of your problems. That is why you need to move closer to the Lord. People you cannot even think of that can harm you, they are the one behind your predicament. This world is full of evils. That is why you need to genuinely give your life to Jesus. Because the battles many people are fighting today, those ones behind their battles, they are unsuspected people. They are unsuspected people that they cannot even think of. They are the people that are behind their problems or challenges. You can't even imagine that they can be the one. That is why you need to know God. The Bible says, among my people are found the wicked. Among my people are found the wicked. That is what the Bible says. That is why you need to be very careful. You need to be careful and be at alert. If you call yourself a Christian, you call yourself a believer, but you are not careful. If you are not careful, you are not watchful. It is very, very dangerous. It is very, very dangerous. That is why Jesus says, watch and pray. Watch and pray. If you are praying alone and you are not watching, you will make your enemy your friend. That is the danger. The danger of not being watchful. So, you will make your enemy your friend. That's why as you are praying, you need to be watchful. The Lord says, pray, watch and pray. Watch and pray. This world is so wicked. We are living in the wicked world. It is only those that know their God and that believe in the Lord that the protection of God is sure over their lives. The Lord will help us. I'm praying for you this afternoon. I'm praying for you this evening. You will see the mercy of the Lord in the name of Jesus. Arákùnrin àti arábìnrin, àánú Ọlọ́run yóò tún ayé wa ṣe o. Ẹ jẹ́ ká wo ibi tí a fẹ́ gbé yẹ̀wò ká tó lọ gbàdúrà. Ẹ jẹ́ wo ìwé ọ̀rọ̀ Ọlọ́run, ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 21. Mátíù orí 7 ẹsẹ̀ 21.
ibẹ̀ ni a ti máa rí ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a fẹ́ gbéyẹ̀wò nírọ̀lẹ́ yìí. Ìwé Mátíù orí keje ẹsẹ̀ ìkẹrìndínlógún. The Bible passage that we are going to use this evening will be taken from the book of Matthew chapter 7 verse 21. Matthew chapter 7 verse 21. Ìwé Mátíù orí keje ẹsẹ̀ kọkànlélógún. Ó kà báyìí: kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa, Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ ti bàbá mi tí ń bẹ ní ọ̀run. Matthew chapter 7 verse 21 says, not everyone that said unto me, Lord, Lord, shall enter into the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven. Ọ̀rọ̀ Ọlọ́run yẹ nínú ìwé Mátíù orí keje ẹsẹ̀ kọkànlélógún. Ó ní kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa, Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí kò sí ẹni tí ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ìbéèrè mi nìyí fún gbogbo ènìyàn: ìjẹ́ ìwọ tí ẹ ń ṣe ìfẹ́ bàbá? Ǹjẹ́ o ṣe ìfẹ́ Ọlọ́run bí? Ǹjẹ́ o tí ẹ mọ ìdí tí Olúwa ṣe dá ọ? Ǹjẹ́ o mọ ìdí tí Olúwa ṣe rán ọ sí ayé, tí Olúwa ṣe rán ẹ wá sáyé? So mọ ìdí tí Olúwa ṣe rán ẹ wá sáyé? Ǹjẹ́ o tilẹ̀ mọ ìdí tí Olúwa fi dá ẹ̀mí rẹ̀ sí títí dèní? Ó ní kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa, Olúwa ni ó wọ ìjọba ọ̀run, bí kò ṣe àwọn tí ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ lọ́run. Kí ni ìfẹ́ rẹ̀? Kí ni ìfẹ́ Ọlọ́run? Now, in the book of Matthew 7:21 that I just read, the Bible says, not everyone that said unto me, Lord, Lord, shall enter into the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven. Now, the question is, are you doing the will of the Father? Do you know the reason or the purpose of your living today? Do you know why the Lord has kept you alive till today? Do you know the purpose of your creator? Do you know the purpose of your creation? Do you know the purpose why God created you? And do you know the reason for your existence? What is the will of the Father that the Bible is talking about? That only those that are doing the will of the Father will be able to enter the kingdom of God. What is the will of the Father? Bíbélì ní àwọn tó ń ṣe ìfẹ́ bàbá mi tí ń bẹ lọ́run nìkan ni yóò lè wọ ìjọba ọ̀run. Kì í ṣe gbogbo àwọn tó pè mí lólúwa, Olúwa. Kí ni ìfẹ́ bàbá? Ìfẹ́ ti bàbá, ohun tí Ọlọ́run fẹ́, òun náà ni láti máa pa òfin àti ìlànà rẹ̀ mọ́. Ìfẹ́ tí Ọlọ́run fẹ́, ohun tí Olúwa fẹ́, ohun tí Ọlọ́run ń béèrè lọ́wọ́ ẹni kọ̀ọ̀kan wa, òun náà ni láti máa gbọ́ràn sí lẹ́nu, láti máa pa òfin rẹ̀ mọ́, àti láti máa rìn ní ọ̀nà rẹ̀. Ìfẹ́ Ọlọ́run leléyìí, láti pa òfin rẹ̀ mọ́, láti máa gbọ́ràn sí lẹ́nu, àti láti máa rìn ní ọ̀nà rẹ̀. Eléyìí ni ìfẹ́ Ọlọ́run. Ẹnikẹ́ni tí ó bá fẹ́ràn Olúwa yóò máa pa òfin rẹ̀ mọ́. Ẹnikẹ́ni tí ó bá fẹ́ràn Olúwa yóò máa gbọ́ràn sí lẹ́nu. Ẹnikẹ́ni tó bá fẹ́ràn Olúwa yóò máa rìn ní ọ̀nà Olúwa. Now, this is the will of the Father which is in heaven. The will of God is for you to keep His commandments. The will of God is for you to obey Him. The will of God is for you to walk in His way. That is the will of God. That is the love of God. So when you are doing this, it means you love God. So Matthew 7:21, where the Bible passage was taken from, says, not everyone that said, Lord, Lord, shall enter into the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven. Now, before you can enter the kingdom of God after this life, you need to do the will of God. And His will is to keep His commandment. His will is to walk in His way. His will is to obey Him. So when you are keeping the commandments of God,
When you are obeying God and when you are walking in His way, you are doing His will. Now, ibi ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí a kà fún wa yẹ, ìwé Mátíù orí kejì ẹsẹ̀ kọkànléníogún, Jésù wípé kì í sí gbogbo àwọn tí ń pè mí lólúwa Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, yóò sàwọn tó ṣe ìfẹ́ bàbá mi tí bẹ lọ́run. So ìfẹ́ Ọlọ́run, ohun tó Olúwa fẹ́, òun ni mo ti sọ fún wa yẹ. Àwọn tó bá fẹ́ràn Olúwa, àwọn tó ń ṣe ohun tọ́lọ́run ń fẹ́, àwọn tó ń ṣe ohun tọ́lọ́run nínú dùn sí, àwọn ló ń pa ọ̀rọ̀ ẹ̀ mọ́, wọ́n á pa ọ̀rọ̀ Ọlọ́run mọ́, wọ́n á pa òfin ẹ̀ mọ́. Àwọn tó ń ṣe ohun tó Olúwa ń fẹ́, àwọn ló ń pa òfin Olúwa mọ́. Àwọn tó ń ṣe ohun tó Olúwa fẹ́, àwọn ni wọ́n ń gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Àwọn tó ń ṣe ohun tó Olúwa fẹ́, àwọn ni wọ́n ń rìn ní ọ̀nà Olúwa. Ẹ jẹ́ ká wo inú ayé lénìí. Ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n sọ wípé àwọn ń ṣèfẹ́ Olúwa, ọ̀pọ̀ tí wọ́n sọ pé àwọn gba Jésù gbọ́, tí a bá wo inú ayé wọn, tí a wo ìwà tó wà lọ́wọ́ wọn, tí a rí ìṣe wọn, a rí pé wọ́n jìnnà sí Olúwa, wọn ò mọ Olúwa rárá, torí pé wọn ò pa òfin àti ìlànà Olúwa mọ́. Ẹnikẹ́ni tí ò bá ti pa òfin àti ìlànà Olúwa mọ́ kò mọ Olúwa. If we look into the world today, you see many people that claim to love God. If you look at them closely, you will discover that they don't love God. Why? Because they are not keeping the commandments of God. Anyone that is not keeping the commandments of God does not love God. So, if we look into the world today, and if we look at what is happening in the world today, even in the church of God today, you see that a lot of people that claim to know Jesus, they don't know Him because they are not keeping His commandments and they are not walking in His way. They are not obeying His voice. Viewers, are you keeping the commandments of God? Do you obey Him? Are you walking in His way? Ask yourself those questions. Tí a bá wọnú ìjọ Ọlọ́run lénìí, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n rò wípé àwọn ń ṣe ìfẹ́ Ọlọ́run, tí a bá wo ayé wọn dáadáa, a rí wípé wọn ò ṣèfẹ́ Olúwa. Kí ló fà á? Ohun tó fà á náà ni pé wọn kò pa òfin Olúwa mọ́. Wọn ò gbọ́ràn sí àṣẹ Ọlọ́run. Bẹ́ẹ̀ wọn ò rìn ní ọ̀nà Ọlọ́run. Ìwọ tí ò ń gbọ́ mi ní ìrọ̀lẹ́ yìí, tí ò dẹ̀ ń wò mí, bèrè lọ́wọ́ ara rẹ̀, ǹjẹ́ wọ́n fúnra ẹ gan, ǹjẹ́ o tilẹ̀ ń ṣèfẹ́ Ọlọ́run? Ǹjẹ́ o ń pa òfin Olúwa mọ́? Ǹjẹ́ o ń rìn ní ọ̀nà rẹ̀? Ǹjẹ́ o ń gbọ́ràn sí lẹ́nu? Ẹ jẹ́ ká ronú sọ̀rọ̀ yìí dáadáa. Ẹ jẹ́ ká ronú sọ̀rọ̀ yìí dáadáa o. Jésù ní kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, yóò sàwọn tó ṣèfẹ́ bàbá mi tí ń bẹ lọ́run. Tí a bá wọnú ìjọ Ọlọ́run lénìí, ọ̀pọ̀ ènìyàn ìkà ló kúnnú ìjọ Ọlọ́run lénìí. Ènìyàn ìkà kò wá sí ibi kan tó téèyàn lè farapamọ́ sí mọ́ tó jẹ́ ibi ààbò, ibi tó yẹ pé téèyàn bá ti wọbẹ̀ ìdánilójú wà pé ààbò èèyàn dájú. Ṣé bíbi ààbò tó péye ló yẹ kí church jẹ́? Ṣé bíbi ààbò tó péye òun ló yẹ kí ilé ìjọsìn jẹ́? Ṣùgbọ́n lénìí kò rí bẹ́ẹ̀ mọ́, torí pé ìwà ìkà ènìyàn ń pọ̀ sí lójoojúmọ́. Church tó wá di ibi tí àwọn èèyàn ń rí sábàáyé. Church tó wá di ibi tó jẹ́ pé àwọn èèyàn máa kọ́kọ́ ronú sí iná kan tó lọ sí ibẹ̀, kó má lọ di pé òkú wọn náà máa gbé jáde ní ibẹ̀ ní ilé Olúwa. Ohun tí ìgbàgbọ́ dà lénìí nìyẹn o. Church yẹ kó jẹ́ ibi ààbò, ó yẹ kó jẹ́ ibi tí pé táwọn èèyàn bá wọbẹ̀ wọ́n á rí àlàáfíà, wọ́n á rí ààbò. Ṣùgbọ́n lénìí kò rí bẹ́ẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìjọ Ọlọ́run lénìí ló ti di ilé ọlọ́ṣà. Ọ̀pọ̀lọpọ̀ ìjọ Ọlọ́run lénìí ló ti di ihò àwọn apànìyàn. Ẹlẹ́ṣẹ̀ tó burú jù láyé lénìí inú church lẹ ti máa rí. Ẹ̀rù tí inú ayé dà báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wọn wá ń forúkọ Olúwa bojú. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń forúkọ Olúwa gbàdúrà. Ṣùgbọ́n ìwà ibi wà lọ́wọ́ wọn. Ìwà ìkà wà lọ́wọ́ wọn. Ìpànìyàn wà lọ́wọ́ wọn. Now, you see, there is no anywhere that is safe again in this life. No anywhere again that is safe. You can just imagine, the church of God is supposed to be the safest place on earth. The church of God is supposed to be the safest place on earth. But today,
It's not like that. A lot of the churches of God today, they are full of evils. Many wicked people are in the church of God today. In fact, the worst sinner on earth is in the church. The church of God that is supposed to be a safe place for the people. The church of God that is supposed to be a peaceful place for the people. It is not like that again. Wicked people are all over the places in the church of God. Thieves, armed robbers, killers, they are in the church of God today. And they are hiding under the name of the Lord. That is why Jesus says, it is not everyone that said, Lord, Lord. It's not everyone that is calling the name of the Lord that we enter the kingdom of God, but those that are doing the will of God. That is Matthew 7:21, where our text was taken from. Now, you need to be very careful. Please have faith in God and don't put your trust in man. No one again that someone can trust. Nobody again. There's no one again that you can trust. Even in the house of God, you can't trust people again in the house of God. That's why Jesus says, it's not everyone that says, that is calling the name of the Lord, that we enter the kingdom of God, but those that are doing the will of God. Ẹ kàn wo ẹ̀yin èèyàn Ọlọ́run, ọ̀pọ̀ ìwà ìbílẹ̀ ní inú ìjọ ló wà. Àánú Ọlọ́run ó máa kó èmi àti yín yọ o. Gbogbo àwa tí a ń darapọ̀ mọ́ wákàtí àánú, mo kí wa káàbọ̀ sórí wákàtí àánú. Ìtùnú Olúwa George Abara Kìkìdáògo, mo kí yín káàbọ̀ sórí wákàtí àánú. Adé Fúnmiláyọ̀, mo kí yín káàbọ̀ sórí ètò wákàtí àánú. Ìṣọ̀lá Joseph Ọlábàmjọ, mo kí yín káàbọ̀ sórí ètò wákàtí àánú. Lórúkọ Jésù, ẹ máa rí àánú gbà o. Àánú máa yanjú ọ̀rọ̀ yín. Adé Fúnmiláyọ̀ Adéjùwọ̀n Kọ́ládé Òkúsànyà, mo kí yín káàbọ̀ sórí ètò wákàtí àánú. Lórúkọ Jésù, ẹ máa rí àánú gbà. Àánú á yanjú ọ̀rọ̀ yín lórúkọ Jésù. Arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ ká wo ohun tí ìgbàgbọ́ dà lénìí. Ẹ jẹ́ ká wo ohun tí ìgbàgbọ́ dà lénìí. Ẹ̀rù ń bà àwọn èèyàn lénìí láti lọ sí ilé Olúwa, nítorí pé ilé Ọlọ́run ni ìwà ìkà pọ̀ sí lénìí báyìí. Ilé Ọlọ́run tó yẹ kó jẹ́ ibi ààbò, òun ni ìwà ìkà pọ̀ sí lénìí. Ẹ̀rù ń bà àwọn ènìyàn láti lọ sínú ilé Olúwa. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Andrew Licomeno, I welcome you to the live broadcast. Andrew Licomeno, God bless you. Arákùnrin Andrew Licomeno, okay, káàbọ̀ sórí ètò wákàtí àánú. Those of you joining the live broadcast, God bless you. I recognize your presence. The house of God is no more safe for people. See ritualists in the house of God. See armed robbers in the house of God. Liars, scammers in the house of God. That is why you don't trust anyone. Only trust the Lord. Put your trust in the Lord. Only trust the Lord Jesus. No one to be trusted again. Even in the house of God. You see what is happening around the world today. See what's happening. See many pastors being caught, being arrested for killing purpose, for murder. You can imagine pastors. Some pastors have now turned to hire killers. Some pastors have become hire assassins, hire killers. Some pastors have become ritualists. You see some pastors that when they are being caught by the law enforcement agents, you will see them, you see humans' head in their hands. Some will bury human's body on their altar. In the house of God, wickedness. That is why the Lord says, among my people is found the wicked. That is why you don't trust anyone. Only put your trust in God.
The Bible says, woe unto him that put his trust in man. You can see, even when some diabolical pastors, ritualists, are killing people for the sake of money ritual, who again are you going to trust? Pastors, prophets that are preaching the word of God, if they can be caught using human body, killing human body for money ritual in the house of God, who again can be trusted? Tí a bá wo ohun tó ń ṣẹlẹ̀ lénìí nínú ìgbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tó bani nínú jẹ́ ló ń ṣẹlẹ̀ nínú agbo kìrìsìtẹ́nì lénìí. Ilé Olúwa tó yẹ kó jẹ́ ibi ààbò fún àwọn ènìyàn, ó ti di ibi tí àwọn ènìyàn ń sá fún. Ilé Olúwa tó yẹ kó jẹ́ ibi ààbò fún àwọn ènìyàn, ó ti di ibi tó yẹ pé àwọn èèyàn ń rí sá. Ẹ wo ọ̀pọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lénìí, àwọn tó pera wọn ní pásítọ̀, tí ìwà ibi kún ọwọ́ wọn, ìwà ìkà kún ọwọ́ wọn. Àwọn ọ̀pọ̀ àwọn pásítọ̀ apànìyàn ló kúnrú ìjọba yìí. Kí ni orí ènìyàn ń wá lọ́wọ́ pásítọ̀? Wọ́n fẹ́ fi ṣògùn owó, kí pásítọ̀ máa pààyàn láti fẹ́ ni ẹ ṣògùn owó. Tẹ́ bá rí àwọn pẹpẹ míì nínú àwọn ìjọ wọ̀nyí tó yẹ kó jẹ́ pẹpẹ Olúwa, odidi èèyàn náà rì mọ́ ibẹ̀. Nítorí kí ni? Wọ́n fẹ́ lówó lọ́wọ́. Ìwà ibi lénìí, àwọn ìwà ìkà lénìí inú ìjọ Ọlọ́run ló pọ̀ sí jù báyìí. Adigunjalè ni o, àwọn tí ń fi ní sowó ni o, ẹ̀yin náà kàn wò ó, ajínigbé ni o, ọ̀pọ̀ ló kúnnú ìjọ lénìí. Ẹ̀ẹ́dẹ̀ lè mọ̀, ẹ̀ lè dá wọn mọ̀. Wọn kì í kọ́ sójú. Ṣé pásítọ̀ tó ń sọ̀rọ̀ Ọlọ́run tó ń wàásù fún àwọn ènìyàn, ǹjẹ́ ẹ lè ronú ẹ̀ pé ó lè di apànìyàn kó pa àwọn èèyàn? Ǹjẹ́ ẹ lè ronú ẹ̀? Ẹ lè ronú ẹ̀ pé pásítọ̀ lè di ẹni tó ń pààyàn, tó fi yàn sowó nínú ìjọ Ọlọ́run? Òun ló jẹ́ kọ́ Ọlọ́run sọ wípé láàrin àwọn èèyàn mi láti rí èèyàn ìkà, àwọn ènìyàn ìkà wọ́n kún ní ìjọ Ọlọ́run báyìí. Kò sẹ́ni tó sí gbẹ́kẹ̀lé. Má gbẹ́kẹ̀lé èèyàn o, Jésù nìkan ni kó gbẹ́kẹ̀lé. Má wò pé ṣe bí mẹ́mbà kan náà ni wá, inú ìjọ kan lájọ ń lọ, pásítọ̀ mi ni, wòlíì mi ni. Má gbẹ́kẹ̀lé èèyàn. Ọ̀pọ̀ àwọn tẹ́ ẹ pè ní pásítọ̀, wòlíì náà jẹ́ apànìyàn, ẹ lè rí lójú wọn. Òun ló jẹ́ kọ́ Ọlọ́run sọ wípé láàrin àwọn èèyàn mi láàrin àwọn èèyàn kà, láàrin àwọn èèyàn mi làwọn èèyàn kà wà. Wọ́n kàn farapa wọn sábẹ́ orúkọ Jésù ni. Òun ni mo ṣe ń sọ fún yín pé ẹ má gbára léyìn, ẹ má gbẹ́kẹ̀lé ẹnìkan rárá o, lẹ́yìn Jésù nìkan. Inú ènìyàn ti jìn jù, ìkà ní ènìyàn. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ègbé ni fún ẹni tó fi ẹlẹ́ran láti gbẹ́kẹ̀lé rẹ̀. So má gbẹ́kẹ̀lé èèyàn rárá, Jésù nìkan ni kó gbẹ́kẹ̀lé. Kò wá sí ibì kan báyìí tó save fáwọn èèyàn. Inú ìjọ Ọlọ́run tó yẹ kó jẹ́ bí ààbò fáwọn èèyàn, ó ti di ilé apànìyàn. Ọ̀pọ̀ àwọn apànìyàn bẹ̀ náà ń sá wá. Wọ́n máa bá orí èèyàn lọ́wọ́ pásítọ̀. Wọ́n á rí òkú èèyàn nínú chọ́ọ̀chì pásítọ̀ ń rí èèyàn mọ́nú wọ́n rí èèyàn mórí ọ́tà torí wọ́n fẹ́ lówó lọ́wọ́. Ẹ̀yin náà wò bẹ́yẹ. Ẹ wo àwọn ìwà ibi bó ṣe kúnnú ìjọ Ọlọ́run. Òun ló jẹ́ kí Jésù sọ wípé kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí ó ṣe àwọn tí ń sì fẹ́ bàbá mi tí ń bẹ lọ́run, jẹ́ wọ́n sì fẹ́ rẹ̀. Mo gbára léèyàn o, Jésù ni kò ní. Ìwà ìkà ti pọ̀ ní gbogbo ilẹ̀ báyìí. There is wickedness everywhere. Trust no man. Only trust the Lord. Man is full of wickedness. The book of Jeremiah chapter 17 says, the heart of man is desperately wicked. Desperately wicked. Who can know it? Only the Lord. You can't know their heart. You can't know their desires. You can't know their thoughts. Don't say we are brethren, we are church members, we worship in the same church, and begin to share your story with the person. You begin to tell the person everything about you. You will regret it. No one again that can be trusted. That is why the Lord says, watch and pray. Don't only pray, but you have to be watchful too. Watch. Be vigilant. Ẹ jẹ́ ká máa kíyèsára o. Má wò wípé ṣe bọ́ ọmọ ìjọ kan náà ni wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ayé rẹ̀ fún, ó bẹ̀rẹ̀ sí ní sọ àṣírí ayé rẹ̀ fún, ó máa kábàámọ̀ ẹ̀. Torí pé ọ̀pọ̀ ènìyàn ìkà náà ń farapamọ́ sínú chọ́ọ̀chì báyìí, tó ń farapamọ́ sílé Olúwa. Wọ́n á farapamọ́ sábẹ́ orúkọ Olúwa. Wọn kì í kọ́ sójú. Ó wá rí èèyàn ní church, pásítọ̀ mi ni, wòlíì mi ni, mẹ́mbà kan náà ni wá, ó bẹ̀rẹ̀ sí ní sọ ayé ẹ̀ fún wọn. Láì mọ ohun tó wà nínú wọn, ó mèrò tí wọ́n ní sí ẹ, ó mọ bí wọ́n ṣe rí. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé inú ènìyàn burú jáì, ó ní ọkàn ènìyàn burú jáì, ta ló lè mọ̀? Olúwa nìkan ló lè mọ̀ o. So Jésù ni kó wá rí o.
tẹ́ bá wo àwọn ìṣẹ̀lẹ̀ ibi tó ṣẹlẹ̀ káàkiri báyìí kò wá sí ẹnìkan báyìí tó ṣe gbára lé. Àwọn tí wọ́n pera wọn ní ènìyàn Ọlọ́run tó yẹ tí táwọn èèyàn ń sá lọ bá fún ìmọ̀ràn, àwọn gan ọ̀pọ̀ wọn báyìí ti di apànìyàn. Kí pásọ̀ máa pààyàn kó fi gúnṣẹ́, kí pásọ̀ máa rìyàn mọ́ tà, kí pásọ̀ máa fi yàn ṣùgbọ́n owó kan bá orí ènìyàn lọ́wọ́ ẹni tó pẹ̀lẹ́ pásọ̀. Ẹgbọ́n bolókù tó jẹ́ ibi ààbò àwọn èèyàn wọ̀nyí, àwọn náà dẹ̀ ń sọ̀rọ̀ Ọlọ́run. Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ jẹ́ ká kíyèsára o, ẹ jẹ́ ká ṣọ́ra lọ́pọ̀lọpọ̀. Jésù ní kó wárí. Let's be careful, please, let's be careful. This world is full of evil, and the church of God now is not exempted. You can imagine. Gloria Mahmood, I welcome you to the live broadcast. Gloria Mahmood, God bless you. Welcome to the live broadcast. Arábìnrin Gloria Mahmood, mo kí yín káàbọ̀ sórí ètò Wákàtí Àánú. Gloria Mahmood, ẹ káàbọ̀ sórí ètò Wákàtí Àánú. Ẹ ó rọ̀wọ́ Ọlọ́run lórúkọ Jésù. Má gbára léyàn o. Kì í ṣe gbogbo àwọn tí ń pè mí ní Olúwa Olúwa ni yóò wọ̀ ìjọba ọ̀run. Torí Olúwa Jésù mọ̀ wípé ọ̀pọ̀ àwọn tó ń porúkọ Olúwa ní ìwà ìkà kún ọwọ́ wọn. Jésù mọ̀ wípé ọ̀pọ̀ àwọn tó ń porúkọ Olúwa náà jẹ́ apànìyàn, náà jẹ́ afiniṣẹ́ṣọ́ afiniṣowó. Ọ̀pọ̀ àwọn tó ń porúkọ Olúwa, Jésù mọ̀ wípé jàgùdà ló pọ̀ nínú wọn, olè ló pọ̀ nínú wọn, òpùrọ́ ló pọ̀ nínú wọn, àbáyé ẹni jẹ́ ló pọ̀ nínú wọn. Òun ló jẹ́ kó sọ wípé kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa Olúwa ni yóò wọ̀ ìjọba ọ̀run, bí ó ṣe àwọn tí ń ṣe fi bàbá mi ti bẹ lọ́run. Ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 21, Matthew 7:21. Ìdí nìyẹn tó fi jẹ́ pé o ní láti mọ Jésù, dá Olúwa mọ̀. Tí o bá dá Olúwa mọ̀, yóò máa dáàbò bò ọ́. Àwọn tí ò yẹ kó súnmọ́ kò ní jẹ́ kó súnmọ́ wọn. Àwọn tó yẹ kó jìnnà sí, ó máa jẹ́ kó jìnnà sí wọn. Ṣùgbọ́n ẹni tí ò bá mọ Olúwa, tí ò dá Olúwa mọ̀, ọ̀tá ló máa fi ṣọ̀rẹ́. Matthew 7:21, where today's text was taken from. The Lord says, not everyone that says, Lord, Lord, shall enter the kingdom of God. Not everyone that is praying in the name of the Lord that will enter the kingdom of God, but those that are doing the will of God. So that is why you need to know the Lord. You need to know Him personally. Only those that know the Lord personally, that God will be protecting and will be guiding them against any evil. When you know the Lord genuinely, He will be guiding you, be protecting you. He will not allow you to make your enemy your friend. When you have given your life to the Lord Jesus completely, He will be directing you. He will be guiding you. He will not allow you to make your enemy your friend. But if you don't have the Lord Jesus in your life, you will make your enemy your best friend. Matthew 7:21, today's text, says, not everyone that is saying, Lord, Lord, will enter the kingdom of God, but those that are doing the will of God. Say a lot of atrocities being committed in the house of God today. Many evils, witchcraft in the house of God, wickedness in the house of God. The house of God that is supposed to be the safest place. Things have turned apart. Things have turned upside down. Ilé Olúwa tó yẹ kó jẹ́ ibi ìpamọ́ tó ṣe gbẹ́kẹ̀lé fáwọn èèyàn, ó ti wá di ibi táwọn èèyàn rí sá. Tí ẹ bá rí àwọn ọmọ Ọlọ́run míì tí ẹ ń wàásù Jésù fún wọn pé ẹ bá gbìyànjú kẹ́ wá ìjọ ẹ̀mí kẹ́ máa lọ síbẹ̀, wọ́n máa sọ fún yín pé church kẹ̀ wọ́n á ní rárá o, wọ́n á ní ó bẹ́tà káwọn rọra wà nínú ilé àwọn, káwọn máa ṣèṣì ní ibẹ̀. Wọ́n á ní church kẹ̀, tẹ́ bá wá bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀, ohun tó ti fojú wọn rí, ohun tí church tí wọ́n lọ ti fojú wọn rí, pastor church wọn, wòlíì church wọn tó ti fojú wọn rí, àwọn ìwà tí wọn rò kí wọ́n lè bá lọ́wọ́ ìránṣẹ́ Ọlọ́run náà bá lọ́wọ́ wọ́n ti wà ìkà fún wọn. Ọ̀pọ̀ àwọn pastor, ọ̀pọ̀ àwọn wòlíì lẹ́nu ló di gbájú ẹ̀ tó ń gbá àwọn ènìyàn. Ẹ kàn imagine, kò wá sí ẹni tí àwọn èèyàn wá gbàgbọ́ mọ́, wọn ní ìgbàgbọ́ nú ẹnì kankan mọ́. Àwọn èèyàn gbàgbọ́ bóyá àwọn èèyàn Ọlọ́run tó sì wà, torí àwọn olórí bú tó pọ̀ nínú àwọn pastor àtàwọn wòlíì wọ̀nyí tó jẹ́ pé ìránṣẹ́ èṣù ni wọ́n, èṣù náà ń ṣiṣẹ́ fún. Torí ẹni pastor tẹ́ bá ti rí tẹ́ ká orí èèyàn mọ́ lọ́wọ́, ẹni wòlíì tẹ́ rí orí èèyàn lọ́wọ́ ẹ̀, àbẹ́ ẹni tó pààyàn ní church, ẹ ti mọ̀ pé Olúwa kọ́ ló rán àwọn yẹn ò ń ṣe ìránṣẹ́ Olúwa, ìránṣẹ́ ikú ni wọ́n, èṣù ló gbéṣẹ́ lé wọn lọ́wọ́, wọ́n kàn sápamọ́ sábẹ́ orúkọ Jésù ni. Àṣírí wọn dẹ̀ máa tú, wọn lè escape ìdájọ́ Ọlọ́run, wọn ò lè bọ́ lọ́wọ́ ìbínú Olúwa. Today, people don't trust ministers of God again. They don't believe we still have genuine ministers of God because they are falling victim. If you are telling them that, please, look for a Bible-believing church so that your faith can grow, they will say, church, please don't mention church again. If you ask them why,
They have had one bad experience or the other. The church members of the church, they have worshipped before, they've maltreated them, they've done one evil or the other to them. Even the pastor of that church, the pastor or the prophet of the church, they have been to before, had done wickedly to them. They have wounded them, they have done one evil or the other to them. People are now running away from church. And that is why let us be understandable. If you see any pastor that is caught holding human's head in his hand, or if you see any pastor or prophet that is caught holding human's head in his hand, or you find a dead body in their church, they kill somebody in that church, the pastor or the prophet killed the person in that church, know quite well that those are not ministers of God. They are not called by the Lord. It is not God that sent them. It is not God that called them. They are not ministers of God. They are not known by the Lord. They are working for Satan. Any pastor, any prophet that is caught killing somebody or using human body for ritual, for money ritual, any pastor that is caught that is caught burying corpses on his altar, they are not. You don't call them pastors. You don't be using that sacred name for them. You don't call such pastors. Those are herbalists in disguise. Those are satanic agents in disguise. You don't call them pastors. They are only hiding under the name of the Lord to perpetrate evil. It is Satan that has sent them that message. It is Satan that has given them the assignment to be wasting innocent people's life in the name of I'm going to church, in the name of let me do one prophetic work for you. Pastors using human being for concussion. How can you be calling such people pastor? Don't use that sacred name for them. Those are not pastors. Those are not prophets. Those are agents of Satan. Those are herbalists. You don't use pastor for them. They are herbalists. Anyone that is called them, so any so-called pastors or prophets that is caught with a dead body, that is caught with a human's head, or he or she kills someone for money ritual in the church, those are not pastors. You don't use that sacred name for them. Those are herbalists in disguise. Those are agents of darkness in disguise. They are working directly for Satan. You cannot see any genuine minister of God that is called by God that will indulge in such atrocities. It's not possible. So they are only hiding under the name of the Lord. And that is why the Lord Jesus is telling you and me that it is not everyone that is calling the name of the Lord. Oh. Not everyone that is using the name of Jesus to pray that is a child of God or a genuine pastor or prophet. Oh. No. Matthew 7:21 says that. Jésù ní kì í ṣe gbogbo àwọn tó ń pè mí lólúwa Olúwa láwọ̀ ìjọba ọ̀run. Gbogbo ẹni tó forúkọ Jésù gbàdúrà kọ́ ni ọmọ Ọlọ́run. Gbogbo ẹni tí forúkọ Jésù gbàdúrà kọ́ ni ìránṣẹ́ Ọlọ́run. Ẹ wo ohun táwọn pásítọ̀ kan dà lénìí. Ẹ wo táwọn wòlíì kan dà lénìí. Ẹni ìránṣẹ́ tẹ́ ẹ bá ti rí tó pẹ̀lẹ́ ní pásítọ̀ àbí wòlíì tẹ́ ẹ rí wọ́n ká orí èèyàn mọ́ lọ́wọ́ àbọ̀n orí òkúnú chọ́ọ̀chẹ̀ pé ó pa olólo. Tí wọ́n á bèrè lọ́wọ́ ẹ̀ wọ́n á bèrè lọ́wọ́ mi, a máa sọ kọ́tàkọ́tàn á ní àgbà tí ìyà yìí ti pọ̀ jù ní àwọn tí ń jìyàbò ti pẹ́, àwọn wá wò pé káwọn kúkú dọ́gbọ́n sí. Ẹ ti mọ̀ pé Ọlọ́run ò pè wọ́n láti lẹ̀ wá. Àwọn ni Paul sọ wípé ikùn wọn ni Ọlọ́run wọn. Olúwa ò rán àwọn wọ̀nyí níṣẹ́. Kò yẹ kẹ́ ẹ máa fi orúkọ àwọn ẹni mímọ́ pè wọ́n. Pásítọ̀ tán ká orí èèyàn mọ́ lọ́wọ́, wòlíì tán kárí èèyàn mọ́ lọ́wọ́, pásítọ̀ tó pààyàn nínú chọ́ọ̀chì ẹ̀, apànìyàn pásítọ̀ tó rí èèyàn mọ́nú ọ̀tá ẹ̀ lórí ọ̀tá ẹ̀. Wọ́n ń pè àwọn yẹn ní pásítọ̀. Ẹ má forúkọ èèyàn mímọ́ pè wọ́n. Babaláwo ni àwọn yẹn. Babaláwo ni wọ́n. Kò yẹ kẹ́ ẹ máa pè wọ́n pásítọ̀. Wọ́n kàn wá farapamọ́ sábẹ́ orúkọ Jésù ni. Àwọn yẹn ṣe pásítọ̀. Àwọn yẹn kò yẹ kẹ́ ẹ máa forúkọ àwọn ẹni mímọ́ pè wọ́n. Babaláwo ni wọ́n. Ìránṣẹ́ èṣù ni wọ́n. Ẹ lè rẹ́nikẹ́ni tó jẹ́ ní ìpè tó wá pè látọ̀run tó máa rìn tá máa wà àwọn ìwà burúkú bẹ́yẹ rárá o. Ẹ ti mọ̀ pé ọ̀pọ̀ àwọn wọ̀nyí tí wọ́n ń pera wọn àwọn náà ń pera wọn bẹ́ẹ̀.
kò kí n so tán jẹ́ nìyẹn. Àwọn náà ń pe àwọn pásítọ̀ wòlíì kò so tán jẹ́ nìyẹn. Bílẹ̀ ti rí pásítọ̀ apààyàn, bílẹ̀ ti rí wòlíì tẹ́ máa pààyàn nínú chọ́ọ̀chì ẹ̀, tá a fi èèyàn ṣòwò, tá a fi èèyàn gúnṣẹ́. Bílẹ̀ ti fẹ́ rí àwọn tó jẹ́ èèyàn Ọlọ́run. So babaláwo ni wọ́n kàn wá farapamọ́ sábẹ́ orúkọ Jésù ni. Babaláwo ni wọ́n, ìránṣẹ́ Èṣù ni wọ́n wá farapamọ́ sí abẹ́ church sábẹ́ orúkọ Jésù láti máa wà ibi, so that gbogbo àwọn ọmọ Ọlọ́run tó bá wá, àwọn aláìmọ̀ kan, àwọn ẹni ẹlẹ́ni tí ò mọ nǹkan kan tó bá wá sábẹ́ wọ́n máa sápamọ́ sábẹ́ orúkọ Jésù láti máa pa wọ́n, láti máa fi wọ́n ṣòwò. Kọ́lọ́run tó bẹ̀rẹ̀ sí ní tú àṣírí wọn dẹ̀ máa tú náà ni, kò síbi tán lè farapamọ́ sí. Ṣùgbọ́n kílẹ̀ tó pa òṣìkà ó tó dá máa ti bàjẹ́. Ṣọ́ra o, orí ìjọ tí wàá lọ, orí ìjọ tí wàá yà, wo ẹni tí wàá máa lọ sọ́dọ̀ rẹ̀ fún àdúrà, wo ẹni tí wàá máa kúnlẹ̀ sábẹ́ rẹ̀ pé kó gbàdúrà fún ẹ. Wó o, tọ́rọ̀pọ̀ wọn lénìí ajógológo ni wọ́n, agbògológo ni wọ́n. O bá ti lọ kúnlẹ̀ sábẹ́ wọn tán gbàdúrà fún ọ, tiẹ̀ ti bàjẹ́ nìyẹn. Torí pé Ọlọ́run ò rán wọn, Èṣù náà ń ṣiṣẹ́ fún. Ìránṣẹ́ ikú ni wọ́n, ìránṣẹ́ Èṣù ni wọ́n kàn farapamọ́ sábẹ́ orúkọ Jésù ni láti máa hùwà ìkà. Eléyìí ló mú kí Jésù sọ nínú ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 21 pé kì í ṣe gbogbo àwọn tí ń pè mí ní Olúwa Olúwa ló máa wọ ìjọba ọ̀run o. Lóòótọ́ àwọn tí ń ṣèfẹ́ bàbá mi tí ń bẹ lọ́run. Ẹ lè rí pásítọ̀ àbí wòlíì tó ń ṣèfẹ́ Olúwa kẹ́ ẹ bá orí èèyàn lọ́wọ́ ẹ̀, àbí kẹ́ ẹ rò pé èèyàn ní chọ́ọ̀chì tó pa, tó fi ṣògùn owó, àbí tó fi ṣàwọ́rò. Ẹ lè rí wọn. Àwọn wọ̀nyí ò ń ṣe ìránṣẹ́ Ọlọ́run. Kò yẹ ká máa lo orúkọ pásítọ̀, orúkọ ẹni mímọ́ ká láti máa fi pè wọ́n. Kò yẹ ká máa forúkọ àwọn ẹni mímọ́ pè wọ́n. Babaláwo ni wọ́n, oníṣègùn ni wọ́n, apànìyàn ni wọ́n, ìránṣẹ́ Èṣù ni wọ́n. Mọ̀rú ìjọ tí wàá máa lọ. You have to be careful about the kind of church you go to worship. Unless you will be sorry for yourself. You need to know the kind of minister you will be leaning down, for to pray for you. You have to be very careful. We have a lot of glory snatchers among the so-called prophets and pastors out there. We have a lot of glory destroyers among them. They are not called by the Lord. They are only hiding under the name of Jesus to perpetrate evil, to destroy lives, to waste destinies. So be careful. Be careful about the kind of minister, the so-called pastor or prophet that you will be worshiping under his or her church. Be very, very careful. There are many killers in the house of God. They are there. Satan established them in each church in order to destroy the innocent people. That is why you need to be watchful. Be very careful. And allow the Spirit of the Lord to lead you, so that you don't fall into the hand of the wrong people. Be vigilant. Be watchful. Have faith in God. What we are hearing out there is very sad. All the news we are hearing about the so-called pastors, prophets, being caught eating human flesh, killing human bodies for the sake of money ritual. These are not ministers of God. These are not people of God. They are God. God doesn't know them. Please, let's be careful. Everyone, whosoever is calling himself pastor or prophet, that is hiding under the name of Jesus to kill people, to use people for money ritual, the Lord will continue to expose them. This year, they will not escape the anger of God. The anger of God will be upon them and their family. Gbogbo àwọn tó farapamọ́, tán pera wọn ní pásítọ̀ àbí wòlíì, tán farapamọ́ sí abẹ́ orúkọ Jésù, tán dẹ̀ ń pa àwọn èèyàn, tán fa àwọn èèyàn ṣòwò, wọn ò ní bọ́ lọ́wọ́ idà Olúwa lọ́dún yìí. Àṣírí wọn ò dẹ̀ ní bò. Ọlọ́run á máa tú wọn láṣìírí ni. Ìwọ ni kí o dá Ọlọ́run mọ̀. Má máa wá wòlíì kiri mọ́, má wá pásítọ̀ kiri mọ́, kí tiẹ̀ má bàjẹ́. Ó tí mo máa ń sọ fáwọn èèyàn mi nìyẹn. Jésù ni kó wárí. Ẹlòmíì tó bá ní wòlíì kan bẹ lórí òkè tó ga fíofío, ó gbóná, á sá lọ síbẹ̀. Ó mọ̀ bóyá wòlíì gúnṣẹ́ ni babaláwo tó pèrè ní wòlíì. Ẹlòmíì wọ́n ní pásítọ̀ kan ó wà ní òkè odò ń bẹ̀ yẹ, iná ń jáde lẹ́nu ẹ̀ ó gbóná, ó tún ti ń sá lọ síbẹ̀. Ṣé nǹkan ṣe ẹ́ ni? Sógun ayé náà ló ń lé ẹ kiri báyìí. Tẹ́ bá wá débẹ̀ tán wá forí yín gúnṣẹ́,
káṣírí wọn tó tú wọ́n ti pa ẹni yẹn náà sẹ́ni tán pa ó lè padà wá sáyé wọ́n ti pa already náà. Jésù ní kó dámọ̀, enough of looking for prophets, looking for pastors. It is the Lord that you are supposed to look for. Look for Jesus. You see some Christians today, when they are told that there is a prophet very hot on one third Monday, they will rush there. You don't know that the person they are calling prophet maybe is a herbalist in disguise. Some Christians, when they tell them that see at the back of that river there is a pastor, a prophet there, is very hot. You can see vision very well. Go there, your problem will be solved. And when they get there, they will rush, they will go there. Not knowing what they will meet there. Is anything wrong with you? Is it the problem of life that is pushing you here and there like this? Why don't you look for the Lord Jesus? Enough of looking for prophets, enough of looking for pastors. Look for the Lord. That is what I do tell my people. If you are the type you call yourself a Christian, a believer, you always look for prophets, any prophet that can see vision very well. You are looking for any pastor that is so hot. They will destroy you. I always say it. Out of 100% pastors nowadays, hardly you can see 2% that are genuine ministers of God. Hardly, you can hardly see 2%. So what are we saying? There is no how. You will fall victim. If you are still looking for pastor, the pastor that is very powerful, you are looking for the prophet that is powerful, you are not looking for Jesus, you will fall victim. Because out of 100% pastors today, you can hardly see 2% that are genuine children of God, that are genuine ministers of God. You can hardly see 2% out of 100%. 98%, they are evil. That is what I always say. Má wá wòlíì kiri mọ́, má wá pastor kiri mọ́. Jésù ni kó wá kiri. Tẹ́ bá ti rí ẹnikẹ́ni tó pẹ̀lẹ́ lónígbàgbọ́ tó jẹ́ pé máa wá wòlíì tó gbóná kiri, pastor tó gbóná kiri, òun ló ń wá káàkiri, ó máa kú ọwọ́, wọ́n máa padà lù ọ́ gbẹ̀yìn ni. Ó tí wọ́n máa ń sọ nìyẹn. Ṣé ogun ayé náà ló sọ ẹ́ dẹ̀ nǹkan bẹ́ẹ̀ yẹ? Gbogbo àwọn ọ̀pọ̀ àwọn tẹ́ ló ń bá tẹ́ ẹ̀rín tẹ́ ni wọ́n gbóná wòlíì orí ìrànlọ́sí kékeré kan, ọ̀pọ̀ wọn babaláwo ni wọ́n. In fact, babaláwo mi gan bẹ́ta wọn. Babaláwo mi tó yẹ pé wọ́n kó babaláwo ló ń ṣe, ó bẹ́tà ọ̀pọ̀lọpọ̀ wọn. Iṣẹ́ ibi burúkú tó wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn kún fún ẹ̀jẹ̀. Olúwa ni kẹ́ ẹ dámọ̀, Jésù ni kẹ́ ẹ wá rí. Tó bá yẹ pé o jẹ́ kírísítẹ́nì tó lè ṣe kó má wàá wòlíì tó gbóná kiri, pásọ̀ tó gbóná kiri, wọ́n máa padà lù ẹ́ ni. Wọ́n ò fi ẹ́ gúnṣẹ́ ni at last. Torí lóde òní láyé tá a wà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí wọ́n bá kó 100 ìránṣẹ́ Ọlọ́run kalẹ̀, tipa lẹ máa fi rí méjì nínú wọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́. Tí ò sí ìwà ibi lọ́wọ́ wọn tí a mọ̀ lọ́rùn, tipa lẹ máa fi rí méjì. Ẹ̀yin náà wo nínú 100 ìránṣẹ́ Ọlọ́run, nínú 100%, 2% péré, tipa lẹ máa fi rí 2%. 98% tó kù, ìwà ìkákún ọwọ́ wọn. Ìránṣẹ́ ikú ni wọ́n, ìránṣẹ́ èṣù ni wọ́n, ọwọ́ wọn kún fún ẹ̀jẹ̀. Jésù ní kó wá o. Mọ́ wá yàn kiri, mọ́ wá wòlíì kiri, mọ́ wá pásítọ̀ kiri. Jésù ní kó dámọ̀. Ẹ wo àwọn àrà táwọn olórí bú babaláwo tán pẹ̀lú àwọn ní pásítọ̀ wòlíì, ẹ wà ràtán dáńtà báyìí. Wọ́n á bọ́ kó èèyàn ní chọ́ọ̀chì mi ó ti pa ó ti lò, wọ́n á lórí èèyàn lọ́wọ́ mi. Èmi á fi ẹ̀jẹ̀ èèyàn á fi gúnṣẹ́, á fi ṣe àṣejẹ fún èèyàn jẹ, ó dẹ̀ ń pè pásọ̀, wọ́n pè ní wòlíì. Ṣé wòlíì làwọn yẹn, ṣé pásọ̀ làwọn yẹn? Babaláwo ni wọ́n. Oníṣègùn pọ́nbélé ni wọ́n, babaláwo gidi. Kò yẹ kẹ́ máa borúkọ àwọn ni mọ́ pé àwọn aláyé bàjẹ́ wọ̀nyí tó gbé àwọn pásọ̀ àbí wòlíì. Ẹ̀yin náà tí ẹ̀ ń wá wọn kiri, ìdí tẹ́ ṣe ń kó ọwọ́ ni mò ń sọ fún yín yẹn. Má wá wòlíì kiri mọ́, má wá pásítọ̀ kiri mọ́, kí tiẹ̀ mọ́ bàjẹ́. Jésù ni kó wá kiri. Jésù tó yẹ pé báwọn yẹn ṣe ń wá wòlíì kiri, wá pásítọ̀ kiri lẹ́ni, Jésù náà wá bẹ́yẹn ni. Ayé Yorùbá má ti bàjẹ́, kò má ti bàjẹ́ tó bó ṣe wà yìí. Àwọn apànìyàn tó pẹ̀lú àwọn pásítọ̀ wòlíì wọn bá ti dínkù. Ká ní Jésù àwọn èèyàn wá kiri, Ọlọ́run á tètè fi wọ́n hàn ẹ́ pé léyìí ẹ̀jẹ̀ kọ́ wẹ́ eléyìí ṣe kìí ṣe èèyàn mi o, ìránṣẹ́ mi kọ́ lélẹ́yìí o, má lọ sínú ìjọ ẹ o, ó máa fi ẹgún ṣe o. Ká lé Jésù àwọn èèyàn wá kiri ni, á máa tú àṣírí fún wọn. Torí pé ìyá àwọn tá à ń tọwọ́ ẹ̀mí darí, àwọn ọmọ Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run á máa tọ́ sọ́nà pé má wọ ìjọ yẹ o. Ayákìlà ni ohun tó wà tó jẹ́ lórí ìjọ yẹ o, apààyàn ni mọ́ débẹ̀ o. Wàá lè tètè sá, ṣùgbọ́n lè ní ọ̀pọ̀ wá Jésù kiri mọ́. Wòlíì tó gbóná, pásọ̀ tó gbóná, tó lágbára, òun náà ń wá kiri. Wọ́n máa bà ti yín jẹ́ ni. Èṣù gbé wọn lẹ̀, èṣù gbé wọn kalẹ̀ láti máa bà yá àwọn èèyàn jẹ́ ni. Satan established all these evil pastors and prophets to destroy people's life.
Enough of looking for powerful prophet, powerful pastor in the name of you are having one challenges or the other. They will destroy you. You can just tell me, how will you not fall victim out of 100% pastors? You can hardly see 2%. Now tell me, how will you not fall victim of any of them, any of the 98% that are evil? How will you not fall victim? They are everywhere. No one to be trusted again. They are failed everywhere. If you see what some pastors, some prophets, if you see what they have done to people, you will hate being called a Christian. This is the time for us to awaken unto righteousness. Let's be watchful. And as the Lord lives and the Spirit lives, before whom I'm standing this evening, any man or any woman that is hiding under the name of Jesus and they are killing people, they are using people for money ritual, they are killing innocent souls, and they are hiding under the name of Jesus, the Lord will continue to expose them this year. They will never escape the wrath of God. But because they can get arrested before they are caught, they have destroyed many lives. They might have destroyed good things. That is why you have to be very careful. Once you die, you die. Once they use you, that's all. Before the law enforcement agents will start their work, that person is already gone. And the person that is dead or that is used cannot come back to life again. Search for Jesus this year. Look for the Lord. Enough of looking for man. That is why the Lord says, woe unto him that put his trust in man. If you call yourself a Christian, you call yourself a believer, you always like visiting one prophet or the other, visiting one pastor or the other. You will leave this church, go to another church. When you get to the church, you say, the fire, there's no fire here. I'm looking for any church that there is fire. That fire is going everywhere. You leave the church, you go to another place again. There is no how they will not use you at last. They will later use you. All these Yahoo pastors, occultic pastors will later use you because you don't know your God. You need to know your God. Tó bá jẹ́ Christian, tó yẹ pé àwọn ìránṣẹ́ wòlíì tó gbóná, pastor tó gbóná ló máa ń wá kiri. Ó máa lọ ọjọ́ ilé lẹ́ni. Tó bá débẹ̀, á ní kò sí iná ń bí, ìjọ ọ̀pọ̀ nínú ibi, iná ọ̀pọ̀ níjọ ibi, ó tún sá lọ síbòmíì. Ó tún dé ibẹ̀, ó dàbẹ̀ ni pé iṣẹ́ ìyanu kì í ṣẹlẹ̀ nínú ìjọ yìí, iná ọ̀pọ̀ níbẹ̀, mò ń wájọ tí iná ti ń jò gidi, ó tún lọ síjọ bòmíì. Tó bá jẹ́rú Christian bẹ́yẹ, tó jóró onígbàgbọ́ bẹ́yẹ, wọ́n á padà lù ọ́ gbẹ̀yìn ni. Àwọn pastor Yahoo, àwọn wòlíì Yahoo, àwọn pastor apànìyàn babaláwo, àwọn oníwà padà fi ẹgúnṣẹ́, àwọn alápadà fi ọgúnṣẹ́ tó bá tètè wá Olúwa rí. Jésù ni kó wá rí. Ọ̀pọ̀ ìjọ Ọlọ́run lẹ́nu ló ti díbàjẹ́ ní apànìyàn ti kún ibẹ̀. Ẹ jẹ́ ká kíyèsára. Olúwa ni kó wá rí o. Jésù ní kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa ni yóò wọ̀jọ̀ bọ ọ̀run bí ó sàwọn tó ń ṣèfẹ́ bàbá mi. Àwọn tó ń ṣèfẹ́ bàbá wọ́n kéré báyìí o. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ń ṣèfẹ́ Olúwa lẹ́ni wọ́n kéré, wọ́n wà o, àmọ́ wọn pọ̀. Wọn pọ̀ rárá. Mo fi sọ fún yín nínú 100 méjì péré lẹ máa rí tójú òótọ́. 98 tó kù olórí bú ni wọ́n ló pọ̀ nù wọn. Àwọn afinigúnṣẹ́, àwọn abaniláyé jẹ́ àwọn ló pọ̀ láàrin wọn. Torí pé Olúwa kọ́ ló pè wọ́n, Olúwa kọ́ ló rán wọn níṣẹ́, ikùn wọn ló pè wọ́n, ohun tó fẹ́ jẹ ló pè wọ́n. Many today that call themselves pastors or prophets, it is not the Lord that called them, it is their stomach that called them. It is what they want to eat that has called them into the ministerial work. If you fall into their hands, you fall victim of them, you are gone. That is why I am telling us this evening, know your God and give your life to Jesus. In the book of Hebrews, the Bible says, looking unto Jesus, the author and the finisher of our faith. The Bible doesn't say looking unto prophet, looking unto pastor. No. Then why are you looking for a powerful pastor? Why are you looking for powerful prophet? Why are you looking for powerful pastor? Are they your savior? The book of Hebrews says looking unto Jesus, the author and the finisher of our faith. I think Hebrews chapter 12 verse 2. So enough of looking for man, enough of putting your trust in man. Know the Lord personally. When you know him, he'll be guiding you, he'll be protecting you. Ọlọ́run ni kó dá Olúwa mọ̀ fúnra ẹ.
má wá èèyàn kiri mọ́, má wá pásọ̀ tó gbóná mọ́ káàkiri mọ́, má wá wòlíì tó gbóná kiri mọ́. Jésù ni kó máa wá kiri. Ká ní báwọn èèyàn ṣe ń wá àwọn wòlíì tó gbóná kiri lénìí, tí wọ́n wá pásọ̀ tó gbóná kiri lénìí, ká ní bẹ́ẹ̀ náà ṣe ń wá Jésù kiri ni, ayé yóò ní bàjẹ́ tó bẹ́ẹ̀. Tó Ọlọ́run á máa tó àṣírí fún wọn pé má lọ bẹ̀yẹ o, má lọ bẹ̀yẹ o. Olúwa ni kó wá kiri, Jésù ni kó wá kiri. Ọlọ́run á ràn wá lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tí ẹ dẹ̀ pera yín ní ìránṣẹ́ Olúwa, tẹ́ ní ìránṣẹ́ Ọlọ́run ni yín, tó yẹ pé ìwà ibi wà lọ́wọ́ yín, ìwà ìkà wà lọ́wọ́ yín, tí àṣírí yín ò tí ì tú báyìí. Níwọ̀n ìgbà tí ẹ sì wà lábẹ́ ọ̀run yìí, àṣírí yín máa padà tú, kò dẹ̀ ní pẹ́ lórúkọ Jésù. Torí pé ẹ̀ ń dójú ti orúkọ Olúwa. Then àwọn tó jẹ́ tòótọ́ tí ọ̀run mọ̀ táyé mọ̀, ẹ jẹ́ káwọn èèyàn nígbàgbọ́ nú wọn mọ́. Lórúkọ Jésù, èmi àti yín a ò ní kó sọ́wọ́ o. We will not fall victim of all these fake pastors and prophets in the name of Jesus. And if they see those of you that you call yourself pastors or prophets, that you are full of evils and you are hiding under the name of Jesus, as long as you are still under this sky, you can never escape. The Lord will expose you, and the wrath of God will come upon you very soon. Let us be careful. Are you doing the will of the Father? Ǹjẹ́ ò ń ṣe ìfẹ́ Olúwa bí? Our journey does not end here. Our journey continues after death. Our journey does not end here. Our journey doesn't end in this life. It continues after death. Now, where are you going after this life? Jesus says in Matthew 7:21, not everyone that says, Lord, Lord, that is not everyone that is calling the name of the Lord will enter the kingdom of God, but those that are doing the will of God. Ẹ má gbàgbé pé ìrìn àjò wa kò parí sáyé ń bí o. Ìrìn àjò wa tẹ̀síwájú lẹ́yìn ayé ní ibi. Ìrìn àjò ẹnìkọ̀ọ̀kan wa, ayé ní ibi kọ́ ló parí sí. Ìrìn àjò ẹnìkọ̀ọ̀kan wa tẹ̀síwájú o lẹ́yìn ayé, lẹ́yìn ìgbà tá a bá fayé sílẹ̀. Ìjẹ́ ò ṣe ìfẹ́ Ọlọ́run. Jésù wípé kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa Olúwa, kì í ṣe gbogbo àwọn tó ń forúkọ Olúwa gbàdúrà láwọ̀ ìjọba ọ̀run, bí ó ṣe àwọn tí ń ṣe ìfẹ́ bàbá, bí ó ṣe àwọn tó ṣe ìfẹ́ Ọlọ́run. Ǹjẹ́ wọn náà ń ṣe ìfẹ́ rẹ̀? Bèrè lọ́wọ́ ara rẹ o. Lórúkọ Jésù, ayé ò ní rí wa mú o. The Lord will help us in the name of Jesus. Let us pray few prayer points before we go for today. Ẹ sọ fún Ọlọ́run. Gbogbo ìránṣẹ́ ikú tó wà láyìíká mi, Olúwa bá mi pa wọ́n run. Gbogbo ìránṣẹ́ ikú tó wà láyìíká mi, Ẹ̀mí Mímọ́ bá mi pa wọ́n run. Wọn kì í kọ sójú o. We are going to pray this prayer. Every agent of death that is around me, Lord, destroy them. They don't write it on their foreheads. Pray that prayer. Every agent of death that is around me, Lord, destroy them. Pray that prayer point. Ẹ gbàdúrà gbogbo àwọn ìránṣẹ́ ikú tó wà láyìíká mi, Olúwa pa wọ́n run. Ẹ sọ dàdúrà orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́. Gbogbo àwọn ìránṣẹ́ ikú tó wà láyìíká mi, Ẹ̀mí Mímọ́ pa wọ́n run. Lórúkọ Jésù, pa wọ́n run. Ẹ̀mí Mímọ́ pa wọ́n run. Lórúkọ Jésù, pa wọ́n run. Gbogbo àwọn ìránṣẹ́ ikú tó wà láyìíká mi, Ẹ̀mí Mímọ́ máa pa wọ́n run. Every agent of death around me, Lord, destroy them. In the name of Jesus, Lord, destroy them. Lord, destroy them. Gbogbo àwọn ìránṣẹ́ ikú tó wà láyìíká mi, Olúwa pa wọ́n, Olúwa pa wọ́n, Olúwa pa wọ́n, Olúwa pa wọ́n, Olúwa pa wọ́n. Jésù Olúwa wa. In Jesus' mighty name we have prayed. Amen. Ẹ sọ fún Ọlọ́run. Gbogbo ẹni tí mo rò pé èèyàn ni, ṣùgbọ́n tó jẹ́ pé apanijẹ́ ìkòkò ni, Olúwa bá pa mí, Olúwa fi dà ṣápa lójijì. Gbogbo ẹni tí mo rò pé èèyàn ni, ṣùgbọ́n tó jẹ́ pé apanijẹ́ ìkòkò ni, Olúwa fi dà ṣápa lójijì. Ẹ gbàdúrà yẹn bẹ́ẹ̀. We are going to pray this prayer. Whosoever I am calling human being, but the person is a devouring wolf, use your sword to kill him or her in the name of Jesus. Pray that prayer. Whosoever I am calling a good person, but he or she is a devouring wolf, use your sword to kill him or her. Pray that prayer point. Pray. Michael àpótí ẹ̀rí Olódùmarè àtùpà ògo. Mo kí ẹ káàbọ̀ sórí wákàtí àánú.
Michael Àpótí-ẹ̀rí, Olódùmarè Àtùpàgò. I welcome you to the live broadcast. God bless you. Ẹ gbàdúrà yẹ o. Gbogbo ẹni tí mo pè léyìn tó jẹ́ pé apanijẹ́ ìkókò ni, Olúwa fi dà ṣàpá lójijì. Whosoever I'm calling a good person, but he or she is a devouring wolf, use your sword to destroy them in the name of Jesus. Jésù Olúwa wa. In Jesus' mighty name we have prayed. Amen. Tí mo bá wo ipò tí orílẹ̀-èdè Nàìjíríà wà lénìí, ó máa ń bà mí nínú jẹ́. Ẹ wo bí pásọ̀ ṣe pọ̀ tó ní Nàìjíríà. Ẹ wo bí àwọn tán pera wọn ní wòlíì ṣe pọ̀ tó ní Nàìjíríà. Síbẹ̀ ìwà ibi ń pọ̀ sí lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ló fà á? Ọ̀pọ̀ àwọn tí wọ́n pera wọn ní pásọ̀ àbí wòlíì, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn oníṣẹ́ ibi ni wọ́n. Àwọn fúnra wọn gan ẹ̀jẹ̀ èèyàn kún ọwọ́ wọn. Ṣùgbọ́n torí pé àwọ̀ fẹ́lẹ́ bonú kò járí kó aṣebi, àwọn èèyàn mọ̀. Báwo ni ìjọ ṣe máa pọ̀ ní Nàìjíríà tí pásítọ̀ á pọ̀ tí wòlíì á pọ̀ tí ìwà ìkà ò dẹ̀ dínkù? Ẹ ti rí bẹ́yẹ, ẹ ti rí pé ejò lọ́wọ́ nú ọ̀pọ̀ àwọn tó pera wọn ní pásítọ̀ tó pera wọn wòlíì wọ̀nyí tọ́lọ́run mọ̀ lọ́run ní ìwà ìkà kún ọwọ́ wọn, iṣẹ́ ibi kún ọwọ́ wọn. Ọ̀pọ̀ nínú wọn gan bàbá àṣàlẹ̀ náà jẹ́ fáwọn yahoo boys. Àwọn náà ń gbàdúrà, wòlíì tó ń gbàdúrà fún yahoo boys kó lè máa ráwọn èèyàn gbá tí yóò jọ bàjẹ́ papọ̀ ni. Àwọn pásítọ̀ kan wà báyìí, àwọn wòlíì kan wà, àwọn yahoo boys náà máa ń gbàdúrà fún. Wọ́n máa fún wọn níṣẹ́, jẹ́ kí n fún yín níṣẹ́ wòlíì kẹ́ ẹ lè máa rí èèyàn gbá. Ẹ jọ̀ọ́, ṣérú pásítọ̀ bòyí lẹ máa pè ní èèyàn Ọlọ́run, ṣérú wòlíì lẹ máa pè ní èèyàn Ọlọ́run. Ẹ ti rí pé Olúwa ò pe àwọn wọ̀nyí. Pásítọ̀ tó ń fún yahoo boy tó ń gbàdúrà fún yahoo boys tó ní a máa lọ rí a máa bọ̀ rí, wòlíì tó ń ṣiṣẹ́ wòlíì fún yahoo boys tó ń fún yahoo boys ní sáàmù tó máa kà tá a fi máa ráwọn èèyàn gbá, tí yín máa jọ ọrún papọ̀ ni, tí yín ó jọ bàjẹ́ papọ̀ ni. Bí ẹ ti ń gbomijé lójú àwọn èèyàn, bẹ́ẹ̀ náà ni tí yín á bàjẹ́. Ẹ ó sunkún àárọ̀, ẹ máa sunkún ọ̀sán, ẹ máa sunkún ọjọ́ alẹ́. Torí ọ̀pọ̀ àwọn ìdílé náà ti bàjẹ́, ọ̀pọ̀ àwọn ìdílé náà ti palẹ́kún. Pásítọ̀ tó ń gbàdúrà fún wòlíì, yahoo tó fún wòlíì ní sáàmù níṣẹ́ wòlíì tá a fi máa ráwọn èèyàn gbá. Ẹ lè pe àwọn èèyàn wọ̀nyí ní èèyàn Ọlọ́run. Olúwa ò pè wọ́n, Ọlọ́run kọ́ ló rán wọn. Ọ̀pọ̀ ìdílé náà ti bàjẹ́, ọ̀pọ̀ ìdílé náà ti fi ìran èké, àsọtọ́lẹ̀ èké bàjẹ́. Many people today, see, when I look at the situation of Nigeria, it saddens my heart. Do you know why? How can we have a lot of pastors and prophets in Nigeria here? How can we have many churches in Nigeria here? And yet, the wickedness is becoming more in Nigeria. Why is it like that? It means many of these pastors and prophets, they are evil. Many of them, their hands are full of blood, innocent blood. You can see that. You can just imagine. How can we have many pastors, many prophets, many churches in Nigeria, and the wickedness is becoming more? The atrocities are becoming more in Nigeria. You will see, you will know that something is wrong somewhere. So most of these so-called pastors and prophets, they are full of evils, they are full of wickedness. You see some pastors, some prophets, they are godfathers to yahoo boys. Pastors, prophets, praying for yahoo boys that they will be going and be coming back safely. Imagine yahoo boys that are causing people to shed tears. Yahoo boys that are causing sorrows to some people. And you see some pastors, you see some prophets. They are their godfathers. How can you call such pastors or prophets ministers of God? No. God doesn't know them. You see some pastors today, they be praying the prayer of safety for yahoo boys. You be praying for them that God will be helping you to dupe people in the mouth of pastors. You see some prophets, they be giving yahoo boys the psalm they will use to scam people, the psalm they will use to dupe people. So-called prophets. How can you call such people pastors or prophets? They are not. God doesn't know them. And as you are destroying people's life, as you are causing people to shed tears, God will destroy you. The Lord will destroy you. As you are causing sorrows in many homes, those of you that you call yourself pastors and prophets, that you are godfathers to yahoo boys, you are the one giving them prophetic works.
so that they can be so that they can dupe people, so that they can cause many sorrows in many families, so that they can wreak many havocs on people's life. You are the one, you call the pastor, you call the prophet, you are the one praying for them, you are the one giving them prophetic words. The Lord will destroy you and your generation as you are causing many homes to weep, to cry. So also the Lord will cause you to experience morning crying, afternoon weeping, and evening cry. So shall it be for you and your family. People of God, please be careful. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run. Gbogbo ọfà apaná ògo tó wà lára mi, ọfà panápaná ògo lára mi, bá iná jáde, lọ pa ẹni tó ta ẹ́. You are going to pray this prayer. Every arrow of glory killer in my body, come out by fire. Go and kill your sender. Gbogbo ọfà panápaná ògo tó wà lára mi, jáde pẹ̀lú iná, lọ pa ẹni tó ta ẹ́. Ẹ sọ dàdúrà. You will pray the prayer. Every arrow of glory killer in my body, come out by fire. Go and kill your senders. Turn into prayer. In the name of Jesus. Jáde ọfà panápaná ògo lára mi, jáde pẹ̀lú iná. Jáde lọ pa ẹni tó ta ẹ́. Gbogbo ọfà panápaná ògo lára mi, jáde pẹ̀lú iná. Lọ pa ẹni tó ta ẹ́. Lórúkọ Jésù, lọ pa ẹni tó ta ẹ́. Every arrow of glory killer in my body, come out by fire. Go and kill your senders. In the name of Jesus. In Jesus' mighty name we have prayed. Amen. Jésù Olúwa wa. Àmín. Ẹ gbàdúrà. Ẹ sọ fún Ọlọ́run. Ta ló ń gbàdúrà òdì lé mi lórí? Olúwa jẹ́ kó kú lójijì. Ta ló ń gbàdúrà òdì lé mi lórí? Ẹ̀mí mímọ́ lù pa lójijì. You are going to pray this prayer. Who is praying a negative prayer against my life? Let the person die suddenly. Holy Spirit, kill the person. Whosoever is praying negative prayers against my life, Holy Spirit, kill him or her. Turn into prayer. Ẹ gbàdúrà, ta ló ń gbàdúrà òdì lé mi lórí? Olúwa lù pa lójijì. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ lù pa lójijì. Ẹ gbàdúrà yẹn, gbogbo ẹni tó ń gbàdúrà òdì lé mi lórí, Olúwa lù pa. Ẹ̀mí mímọ́ lù pa. Gbẹ̀mí ẹ̀ lù pa. Gbẹ̀mí ẹ̀ lù pa. Gbogbo ẹni tó ń gbàdúrà òdì lé mi lórí, lórúkọ Jésù, Olúwa lù pa. Ẹ̀mí mímọ́ lù pa. Whosoever is praying contrary prayers, negative prayers against my life, over my life, Holy Spirit, kill the person suddenly in the name of Jesus. Jésù Olúwa wa. In Jesus' mighty name we have prayed. Amen. Ẹ gbàdúrà. Níbo la ti ń ṣèdájọ́ mi láì gbọ́ tẹnu mi? Olúwa sán àrá pa wọ́n níbẹ̀. Níbo la ti ń ṣèdájọ́ mi láì gbọ́ tẹnu mi? Ẹ̀mí mímọ́ sán àrá pa wọ́n níbẹ̀. Ẹ gbàdúrà. You are going to pray. Where are they judging me without listening to my own story? Where are they judging me without asking me for my offense? Where are they judging me without allowing me to say my own or to defend myself? Lord, strike your thunder against them. Anywhere they are judging me without making findings about me, anywhere they are judging me without making findings about me, Lord, strike your thunder against them. Pray that prayer. Gbogbo bí tó ti ṣèdájọ́ mi láì béèrè ẹjọ́ lọ́wọ́ mi, Olúwa sára pa wọ́n. Ẹ̀mí mọ́ sára pa wọ́n. Ẹ gbàdúrà yẹn bẹ́ẹ̀. Sára pa wọ́n lórúkọ Jésù. Gbogbo bí tó ti ṣèdájọ́ mi láì béèrè ẹjọ́ lọ́wọ́ mi, Olúwa sára rẹ̀ pa wọ́n lórúkọ Jésù. Ẹ̀mí mọ́ sára rẹ̀ pa wọ́n. Jésù Olúwa wa. In Jesus' mighty name we have prayed. Amen. But many so-called pastors today, that their members are called, that their members are, they are calling them parents. They are killers' parents. They are evil parents because of what they are doing underneath. Many pastors today, that their members are calling fathers in the Lord, mothers in the Lord, they are evil. They are higher killers. But the members will not know. That is why we are going to pray this prayer point. Tẹ́ bá rí ọ̀pọ̀ àwọn tí wọ́n pè ní general overseer lẹ́ni,
ọ̀pọ̀ àwọn tó pè ní olùdásílẹ̀ lénìí, ọ̀pọ̀ àwọn tó pè ní pásọ̀ lénìí, táwọn ọmọ ìjọ wọn ń pè wọ́n ní òbí, kán ní òbí àwọn náà jẹ́, bàbá àwọn ní Olúwa ni wọ́n, ìyá àwọn ní Olúwa ni wọ́n. Apànìyàn ló pọ̀ nínú wọn, ṣùgbọ́n àwọn ọmọ ìjọ ò mọ̀, torí a ò ṣí wọn lójú ẹ̀mí. Ọ̀pọ̀ òun ló fa àdúrà tá a fẹ́ gbà báyìí. Ọ̀pọ̀ àwọn kan lénìí tó jẹ́ olùdásílẹ̀, tó jẹ́ general overseer, ọ̀pọ̀ àwọn pásọ̀ kan lénìí táwọn ọmọ ìjọ wọn ń pè wọ́n ní bàbá ní Olúwa, bàbá mi ní, ìyá mi ní. Apànìyàn ni wọ́n, apànìyàn ni wọ́n pè ní bàbá, apànìyàn ni wọ́n pè ní ìyá, torí ìwà ibi tó wà lọ́wọ́ wọn lábẹ́ táwọn èèyàn ò sì mọ̀. Òun ló fa àdúrà tá a fẹ́ gbà yìí. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹ̀mí mímọ́ o, gbogbo agbọmọ pa tí mo pè ní abiyamọ, Olúwa já òkú ẹ̀mí ẹ̀. Gbogbo agbọmọ pa tí mò ń pè ní abiyamọ, ẹ̀mí mímọ́ já òkú ẹ̀mí ẹ̀. Ó yẹ sódà dùà. You are going to pray the prayer point. Every aya killer that I am calling a parent, Holy Spirit, cut off his life. Cut off his life in the name of Jesus. Every aya killer, every murderer I am calling a parent, Father, cut off his life in the name of Jesus. Every aya killer I am calling a parent, Father, cut off his life. Cut off his or her life. Pray that prayer point. Gbogbo agbọmọ pati mò ń pè ní abiyamọ, ẹ̀mí mímọ́, lùpà, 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 lórúkọ Jésù, Olúwa, lùpà, Olúwa, lùpà. Agbọmọ pati mò ń pè ní abiyamọ, Olúwa já òkú ẹ̀mí ẹ̀. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ já òkú ẹ̀mí ẹ̀. Every killer, every hired killer that I am calling a parent, Father, cut off his or her life in the name of Jesus. Cut off his or her life in the name of Jesus. Jesu Olúwa wa. In Jesus' name we have prayed. Mazubia Gabulia. Àdúrà wa kù méje. Our prayer remains 7. Ẹ gbàdúrà. Ẹ sọ fọ́lọ́run. Ẹ pàṣẹ. Ta la gbéṣẹ́ ikú mi rán nínú ọdún yìí? Àtòun àtẹni tó gbéṣẹ́ rán. Olúwa tì wọ́n síbojì kóṣù tó parí. Ta la gbéṣẹ́ ikú mi rán nínú ọdún yìí? Àtòun àtẹni tó gbéṣẹ́ rán. Olúwa tì wọ́n síbojì kóṣù tó parí. Àdúrà wa kù mẹ́fà. Ẹ gbàdúrà yẹn bẹ́ẹ̀. We are going to pray this prayer. Who is that person that has been given the assignment to kill me this year? Lord, push the person, and whosoever has given him or had the assignment to kill me, push both of them together to the grave. Push the two of them to the grave. In the name of Jesus. Whosoever has been given the assignment to kill me this year, kill that person and the sender. Push them to the grave in the name of Jesus. Push the two of them to the grave in the name of Jesus. Whoever has given someone an assignment to kill me this year, both the person that has given him the assignment to kill me and the one they have sent to kill me, Lord, push both of them to the grave before the end of this month. Push both of them to the grave before the end of this month. Send both of them to the grave before the end of this year. Pray that prayer point in the name of Jesus. When it gbéṣẹ́ ikú mìíràn, àtòun àtẹni tó gbéṣẹ́ ikú mìíràn, Olúwa pa wọ́n kóṣù tó parí, tì wọ́n síbojì kóṣù tó parí, lórúkọ Jésù. Gbogbo ẹni tá gbéṣẹ́ ikú mìíràn, àtòun àtẹni tó fiṣẹ́ ikú mìíràn, Olúwa tì wọ́n síbojì kóṣù tó parí, lórúkọ Jésù. Tì wọ́n síbojì kóṣù tó parí. Whoever has been given the assignment to kill me this year, send the person to the grave, and the person that has given him the assignment to kill me, in the name of Jesus. Whosoever has been given the assignment to kill me this year, send him or her to the grave, and the person that has given him or her the assignment to kill me, in the name of Jesus. Pray that prayer. Olúwa tì wọ́n síbojì kóṣù tó parí. Push them to the grave before the end of this month, in the name of Jesus. Jesu Olúwa wa. In Jesus' mighty name we have prayed. Ẹ gbàdúrà. Àdúrà wa kù márùn-ún. Our prayer remains 5 after this. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹ̀mí mímọ́ o. Gbogbo ìdájọ́ ibi tó ń lọ lórí ayé mi, ẹ̀jẹ̀ Jésù fagilé. Gbogbo ìdájọ́ ibi tó ń lọ lórí ayé mi lọ́wọ́lọ́wọ́, ẹ̀jẹ̀ Jésù fagilé. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. We are going to pray. Every
evil judgment that is going on right now because of my life, blood of Jesus, cancel the judgment. Every evil judgment that is going on now over my life, blood of Jesus, cancel the judgment. Pray that prayer point. Our prayer remains 5. Gbogbo ìdájọ́ ibi tó ń lọ lọ́wọ́ lórí ayé mi, Olúwa fagilé, Olúwa fagilé, Olúwa fagilé, ẹ̀jẹ̀ Jésù fagilé, ẹ̀jẹ̀ Jésù fagilé. Gbogbo ìdájọ́ ibi tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ayé mi, ẹ̀jẹ̀ Jésù fagilé. Every evil judgment that is going on over my life right now, blood of Jesus, cancel it. Cancel it in the name of Jesus. Jésù Olúwa wa. In Jesus' mighty name we have prayed. Amen. Ẹ gbàdúrà, ta ló ń rí mi tínú bí nítorí ògo mi? Ta ló ń rí mi tínú bí nítorí ìṣerere mi? Áńgẹ́lì apanirun, parun lójijì, bá mi parun. Gbogbo ẹni tó rí mi tínú bí nítorí ògo mi, gbogbo ẹni tó rí mi tínú bí nítorí ìṣerere mi, áńgẹ́lì apanirun, bá mi parun. Áńgẹ́lì apanirun, parun. Ẹ sọ dàdúrà. We are going to pray. Whosoever is seeing me and is angry because of my goodness, whosoever is seeing me and is angry because of my glory, angel of destroyer, destroy him or her in the name of Jesus. Pray that prayer point. Our prayer remains 4. Ẹ gbàdúrà yẹn, àdúrà ọkùn mẹ́rin. Gbogbo ẹni tó rí mi tínú bí nítorí ìṣerere mi, gbogbo ẹni tó rí mi tínú bí nítorí ògo mi, áńgẹ́lì apanirun, parun, bá mi parun, áńgẹ́lì apanirun, máa parun, lórúkọ Jésù, máa parun. Whosoever is seeing me and is angry because of my goodness, whosoever is seeing me and is angry because of my glory, angel of destroyer, destroy him or her in the name of Jesus. Áńgẹ́lì apanirun, parun, gbogbo ẹni tó rí mi tínú bí nítorí ìṣerere mi, gbogbo ẹni tó rí mi tínú bí nítorí ògo mi, áńgẹ́lì apanirun, parun, parun, parun. Jésù Olúwa wa. In Jesus' mighty name we have prayed. Amen. Àdúrà wa kù mẹ́ta lẹ́yìn eléyìí. Our prayer remains 3 after this. Ẹ pàṣẹ gbogbo páńpẹ́ tọ́ta dẹ kalẹ̀ fún mi nínú ọdún yìí. Àwọn tó dẹ, Olúwa jù wọ́n sínú ẹ̀. Olúwa jẹ́ kí páńpẹ́ yẹn mú wọn. Gbogbo páńpẹ́ tọ́ta dẹ kalẹ̀ fún mi lọ́dún yìí. Àwọn tó dẹ páńpẹ́ yẹn, Olúwa jẹ́ kí páńpẹ́ yẹn mú wọn. Ẹ gbàdúrà. We are going to pray this prayer. Every trap the enemy has set for me this year, those people that set up the trap, throw them into the trap in the name of Jesus. Every trap the enemy has set for me this year, those people that set up the trap for me, throw them into the trap. Let them enter the trap by themselves. Pray that prayer in the name of Jesus. Olúwa jù wọ́n sínú páńpẹ́ yẹn, dà wọ́n sínú ẹ̀. Gbogbo páńpẹ́ tọ́ta dẹ kalẹ̀ fún mi lọ́dún yìí. Àwọn tó dẹ páńpẹ́ yẹn, Olúwa dà wọ́n sínú ẹ̀. Jẹ́ kí páńpẹ́ yẹn mú wọn lórúkọ Jésù. Every trap that has been set for me this year, those people that have set up the trap for me, let the trap capture them. Those people that have set up the trap for me, let the trap capture them in the name of Jesus. Jésù Olúwa wa. In Jesus' mighty name we have prayed. Amen. Ẹ gbàdúrà, ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹ̀mí mímọ́ o. Gbogbo ẹni tó sọ wípé kò ń ṣe ìṣojú òun ni màá fi dá nǹkan rere ṣe láyé. Ó ti ṣèdájọ́ ara rẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ pa nípa ìsìn. Gbogbo ẹni tó sọ pé kò ń ṣe ìṣojú òun ni màá fi dá nǹkan rere ṣe láyé. Wàá ní ó ti ṣèdájọ́ ara rẹ̀. Ẹ̀yin ogun ọ̀run, ẹ pa nípa ìsìn. Àdúrà wa kù méjì. Ẹ sọ dàdúrà. We are going to pray this prayer. Whosoever says, I am not going to become somebody when he or she is still alive, he or she has judged him or herself. Angel of God, kill him or her in the name of Jesus. Pray that prayer. Whosoever says, I will not prosper when he or she is alive, you will say, he has judged himself already. Angel of God, kill her, kill him, kill her. Pray that prayer. Gbogbo ẹni tó sọ pé kò ń ṣe ìṣojú òun máa fi ṣeré, ó ti ṣèdájọ́ ara rẹ̀. Olúwa lù pa, ẹ̀mí mọ́ lù pa. Ẹni tó ní kò ń ṣe ìṣojú òun ni màá fi gbé nǹkan rere ṣe láyé, ó ti ṣèdájọ́ ara rẹ̀. Olúwa pa, ẹ̀mí mọ́ lù pa, ẹ̀yin ogun ọ̀run ẹ lù pa. Whosoever says I will not prosper as long as he or she is alive, she has judged herself already. Lord, kill him or her in the name of Jesus. Jésù Olúwa wa. In Jesus' name we have prayed. Ẹ sọ fún Ọlọ́run, àdúrà wa kù ẹyọ kan. Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan. Ẹ̀mí mímọ́ o. Májẹ̀mú tó fi mí sínú ìdè àìní, ó yá máa bàjẹ́. Májẹ̀mú tó fi mí sínú ìdè àìní, bàjẹ́ lórí mi nírọ̀lẹ́ yìí. Ẹ gbàdúrà, ó kù ẹyọ kan. We are going to pray every covenant
that has put me in the bondage of poverty be broken this evening. Every covenant that has put me in the bondage of poverty and in the bondage of lack be broken this evening. Our prayer remains one. Pray that prayer. Má jẹ̀mú tó fi mí sínú ìdè àìní máa bàjẹ́ lórí mi lórúkọ Jésù. Má jẹ̀mú yẹn máa bàjẹ́, máa bàjẹ́, máa bàjẹ́. Every covenant that put me in the bondage of lack be broken in the name of Jesus. Jésù Olúwa wa. In Jesus' mighty name we have prayed. Amen. Ẹ gbàdúrà ẹyọ kan tó kù lélẹ́yìí fún tèmi. Ẹ sọ fún Ọlọ́run. Ọwọ́ Olúwa jáde lọ nírọ̀lẹ́ yìí. Kí o sì kọlù gbogbo àwọn tó kórìíra ìṣeré mi. Ọwọ́ Olúwa jáde lọ nírọ̀lẹ́ yìí. Kí o sì kọlù gbogbo àwọn tó kórìíra ìṣeré mi. Ẹ gbàdúrà bẹ́ẹ̀. We are going to pray this last prayer point for today. Hand of God, go out and destroy those that hate my goodness in the name of Jesus. Hand of God, go out and destroy those who hate my goodness in the name of Jesus. Pray that prayer point. Ọwọ́ Olúwa jáde lọ kí o sì pa gbogbo àwọn tó kórìíra ìṣeré mi run lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́, ọwọ́ Olúwa jáde lọ lórúkọ Jésù. Pa gbogbo àwọn tó kórìíra ìṣeré mi run. Ọwọ́ Olúwa jáde lọ kọlù gbogbo àwọn tó kórìíra ìṣeré mi lórúkọ Jésù. Hand of God, go out and strike against those that hate my goodness, that hate my prosperity in the name of Jesus. Hand of God, go out and destroy those who hate my goodness in the name of Jesus. Ọwọ́ Olúwa jáde lọ kó o sì pa gbogbo àwọn tó kórìíra ìṣeré mi run lórúkọ Jésù. Jésù Olúwa wa. In Jesus' mighty name we have prayed. Ta ló rí àmì ṣe? Gbogbo ẹni tó kórìíra ìṣeré rẹ ṣùgbọ́n tó ń rẹ́rìn sí ẹ lórúkọ Jésù ó máa dóúnjẹ ilẹ̀ kóṣù tó parí. I decree to your life, whosoever hates your goodness, your success, but he or she is laughing with you, I command them, before the end of this month, they will become fools to the ground in the name of Jesus. Before the end of this month, they will become fools to the head in the name of Jesus. Gbogbo ẹni tó kórìíra ìṣeré rẹ ṣùgbọ́n tó ń rẹ́rìn sí ọ tó ṣe bí ẹni pé òun fẹ́ràn rẹ kóṣù tó parí ilẹ̀ máa gbé wọn mì. I decree, whosoever hates your success, your goodness, but he or she is laughing with you as if they love you, before the end of this month, the ground will swallow them. The earth will swallow them in the name of Jesus. Mo kéde rẹ̀ sínú ayé gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí nírọ̀lẹ́ yìí àti ibi tó máa pín dé. Ẹni tó sọ wípé o ò lè ju bó ti wà yẹn lọ lórúkọ Jésù ó máa sọ ẹ̀mí ara rẹ̀ nù kóṣù tó parí. Ẹni tó lóò lè ju bó ti wà yìí lọ lórúkọ Jésù yóò sọ ẹ̀mí ara rẹ̀ nù kóṣù tó parí. I decree to your life, whosoever says you cannot pass that level you are, the person will lose his or her life before the end of this month in the name of Jesus. Whoever says you cannot pass that level you are, he or she will lose his or her life before the end of this month in the name of Jesus. Mo pàṣẹ gbogbo ẹni tó fẹ́ kó àjọ ẹkún nílé rẹ lọ́dún yìí, gbogbo ẹni tó fẹ́ kó àjọ ẹkún nílé rẹ lóṣù yìí, ẹni tó fẹ́ kájọ ẹkún nílé rẹ lọ́dún yìí, ẹni tó fẹ́ kájọ ẹkún nílé ẹ lóṣù yìí, lórúkọ Jésù idà ìdájọ́ Olúwa máa pa lójijì. Ẹni tó fẹ́ kájọ ẹkún nílé rẹ lóṣù yìí, ẹni tó fẹ́ kájọ ẹkún nílé rẹ lọ́dún yìí, lórúkọ Jésù idà ìdájọ́ Olúwa máa pa lójijì. I decree, whosoever wants to take the contribution of weeping in your house this year and this month, whosoever wants to take the contribution of weeping in your house this year and this month, the sword of the judgment of God will kill him or her in the name of Jesus. The sword of the judgment of God will kill him or her in the mighty name of Jesus.
Ámánì fọwọ́ ara rẹ̀ ṣera rẹ̀. Alágbára tó ń yọ ayé rẹ lẹ́nu, ó máa fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀ lóṣù yìí. Alágbára tó ń dààmú ògo ẹ, lórúkọ Jésù yóò fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀ lóṣù yìí. I decree to your life, because Haman harmed himself. Because Haman harmed himself. Any strong man or woman that is troubling your life, he or she will harm his or her life by themselves this month in the name of Jesus. Any strong man or woman disturbing your life, troubling your life, he will harm himself, even as Haman harmed himself in the name of Jesus. Any man or any woman troubling your life, she will harm herself, even as Haman harmed himself in the name of Jesus. Mo kéde rẹ̀ lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun. Ẹni tó sọ pé níwọ̀n ìgbà tó ń bá wà lórí ilẹ̀, ó lè so èso rere. Ẹni tó sọ pé níwọ̀n ìgbà tó ń bá wà lórí ilẹ̀, ó lè gbé nǹkan rere ṣe. Lórúkọ Jésù yóò dẹni àtẹ̀mọ́lẹ̀ kóṣù tó parí. I decree, whosoever says, as long as she's alive, you will not make it, she will be trampled under the feet of men before the end of this month, in the name of Jesus. Whosoever says she will never, whosoever says you can never amount to anything as long as she's still alive, she will be trampled under the feet of men before the end of this month, in the name of Jesus. So shall it be. I cover the prayers with the blood of Jesus. Gbogbo ẹni tó gbàdúrà òdìlẹ̀ lórí, lórúkọ Jésù ó máa ya wèrè. Anyone that is praying negative prayers against your life, he or she will run mad suddenly, in the name of Jesus. I cover our prayer with the blood of Jesus. So shall it be. All the prayers we have prayed this evening shall be turned to testimony, in the mighty name of Jesus. Gbogbo àdúrà tá a ti gbà nírọ̀lẹ́ yìí, ó máa di ẹ̀rí lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù ṣèdìdí rẹ̀. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. In Jesus' mighty name we have prayed. Amen, amen, amen in Jesus' name. I want to thank all of you that joined the broadcast this evening. The Lord will reward you abundantly in the name of Jesus. If you have not given your life to Jesus, it is very, very important. Knowing fully well that Jesus says in Matthew 7:21 that not everyone that says, Lord, Lord, we enter the kingdom of God. We enter the kingdom of heaven, but those that are doing the will of God. So it is important for you to do His will before you can make heaven after this life. Because our journey does not live here. Our journey does not end here. So before you can get to eternal home, you need to love Him. You need to do His will. So if you have not given your life to Jesus, this is an avenue for you to do that. Repent of all your sins and forsake them. As you are doing so, God will bless you. And don't forget that Jesus is coming back again. The second coming of Jesus is at hand. Therefore, repent and turn away from your evil way. Till we meet again by 4 p.m. tomorrow, remain blessed in the name of Jesus. Tí o bá ti jọ̀wọ́ ayé rẹ fún Jésù, gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ, àǹfààní rẹ̀ fún ọ láti ṣe bẹ́ẹ̀. Ẹ má gbàgbé wípé Jésù Olúwa sọ nínú ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 21 wípé kì í ṣe gbogbo àwọn tó ń pè mí ní Olúwa ni yóò wọ̀ ìjọba ọ̀run bí òòṣà àwọn tí ń ṣèfẹ́ bàbá mi tí bẹ lọ́run. Ìrìn àjò wa ní ayé ń bí kò parí sí ibi. Kò kí ń ṣe ayé yìí ní òpin ìrìn àjò wa. Kó o tó lè dé ibi ìsinmi ayérayé, o ní láti jọ̀wọ́ ayé rẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ. Kó o tó lè dé ibi ìsinmi ayérayé, o ní láti kọ ẹ̀ṣẹ̀ rẹ sílẹ̀. Nítorí náà, ronúpìwàdà kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ kí o sì kọ̀ wọ́n sílẹ̀. Bí o ti ṣe bẹ́ẹ̀ yóò dára fún ọ lórúkọ Jésù. Má gbàgbé pé Jésù ń padà bọ̀ lẹ́lẹ́kejì. Ìpadàbọ̀ Jésù lẹ́lẹ́kejì ó súnmọ́ etílé o. Torí náà, ẹ ronúpìwàdà kúrò nínú ẹ̀ṣẹ̀ yín kí ẹ sì kọ̀ wọ́n sílẹ̀. Títí di ìgbà tí a máa pàdé ní aago 4 nírọ̀lẹ́ ọ̀la, ẹ lọ rí àánú gbà lórúkọ Jésù. God bless you.